Yeah. Carol, brothers and sisters. Carol all over the world. Good morning all over the world. See, there's something going on now. It's been a while this has been going on, trading all around. And people keep on talking, they keep on correcting you guys, but you never change. You don't want to change. Amama sọ, amama wí, tó bá wù yín kẹ́ gbọ́, tó bá wù yín kẹ́ gbà. Ama sọ tiwa, dem ama sọ tiwa náà ni. Mi ò mọ̀ téyìn táwọn èèyàn kan fi jí. Tó máa ní àwọn jẹ́, you can call yourself whatsoever you like. Tẹ́yìn èèyàn kan máa ní òkè o group àwọn tó lówó lélẹ̀, group àwọn tí ò ní owó lélẹ̀. Ó ti ń ṣẹlẹ̀ látayé báyé, bọ̀ ṣó wáyé ká máa gbèrú yẹn, ká máa gbé wọnú ìjọ Ọlọ́run, ká máa gbé wọnú church, ká máa gbé wọnú Christianity. Àwọn èèyàn akàn dojú tira wa ní tá mọ̀. Nígbà tí pastor tí èèyàn kan po tó wo rẹ̀ sùsùn, I'm not going to mention your name, I'm not going to mention him, but tí bá ti ń sọ̀rọ̀ àwọn èèyàn máa ti mẹ́ta ń bá wí. Nígbà tó ń pe church member, you call your church member kó máa jáde, who can give me $5,000? Tí ẹ wá sọ̀rọ̀ ní náírà mọ́. Church yín wà lá ní Nàìjíríà, sọ̀rọ̀ ní náírà mọ́, dollars lẹ fi ń sọ̀rọ̀ báyìí. I want someone to get up here now. I want someone that's gonna give me $5,000. $5,000 that you are asking for. Owó kí ló fẹ́ fi ṣe? Iṣẹ́ wo ló fẹ́ fi ṣe? Kí ni development tó wà ní church tẹ́ fẹ́ fi ṣe? So now, àwọn tó bá jẹ́ church member yẹn náà tó wà ń bẹ̀ tó kù díẹ̀ káàtó fún the less privileged people in your church. Tó kù díẹ̀ káàtó fún. So àwọn èèyàn yẹn náà tí wọ́n bá lè rí $5,000 tó pè kán jáde yẹn, tàbí táwọn èèyàn kan jáde táwọn ò jáde, kí ló expect káwọn èèyàn yẹn ṣe? Ojú àmà tí wọ́n àbí tó bá wáyá wọn ní ṣe kí ni wọn ní wá church mọ́. Ṣé ẹ̀ ń wá èrò fún ìjọba ọ̀run ni, àbí ṣé èrò ìjọba ọ̀run kún sí ni àbò ń decrease? And let me tell you very well, everyone, let me tell you very well, this Jesus Christ that we are talking about, that okay, we are the follower of Jesus Christ, and tell lẹ́yìn yìí, Jésù ò ṣe bá wa ṣe ń ṣe, amen. Àti ibi tí Jésù ti kó ìjọ ènìyàn nítorí pé okay, ó lọ preach níbì kan, Jésù ṣiṣẹ́ àmì, ó ṣiṣẹ́ ìyanu kan. Ṣé bá sá gbọ́ bẹ́ẹ̀ ló ṣe ń pọ̀ tẹ̀lé lẹ́yìn? Ojoojúmọ́ làwọn ọmọ ẹ̀yìn ń pọ̀ sí lẹ́yìn Jésù bá ṣe kanu Bíbélì nìyẹn. Wọ́n pọ̀ sí ní ojoojúmọ́ ni àwọn èèyàn ló ń jèrè ọkàn. Tó bá lọ ṣiṣẹ́ ìyanu ń bí, á jèrè ọkàn. Tó bá lọ ṣiṣẹ́ ìyanu bẹ́ẹ̀, á jèrè ọkàn. Èrò ń pọ̀ tẹ̀lé lẹ́yìn. Now listen to me, kò wá lo influence yẹn. Kò máa wò pé nítorí pé èrò ti pọ̀ lẹ́yìn o, kó wá jọ́ wọn kó dá wọn dúró kó ní òkè gbogbo ẹ̀yin tẹ̀ pọ̀ lẹ́yìn o yẹn, ẹ máa fún mi ní $1,000. What for? Now you call people out, okay? You want people to give you $5,000. Àwọn èèyàn kan jáde, mo wò live, right? Àwọn èèyàn kan jáde wọ́n fún $5,000 yẹn. Wọ́n fún $5,000. Ṣé ẹ help praise àwọn tí ò náwó yẹn ni ní church? And this your so-called $5,000 that you tó béèrè fún, tó rate pledge lé lórí, $5,000 kí ló fẹ́ fi ṣe? Kí ló fẹ́ fi $5,000 yẹn? Ṣé ẹ fẹ́ fi kọ́lé Ọlọ́run tẹ́ ti kọ́ already ni? Ṣé ẹ fẹ́ kó owó lọ fún àwọn motherless home ni? Ṣé ẹ fẹ́ kó owó fún àwọn ọmọ tí à ń jẹ ni? This fucking money tẹ́ ń béèrè yìí ẹ fi ṣe nǹkan kan náà, ẹ ń kó sápò ara yín ni mẹ́. Àwọn ọmọ tí ò ní ìyàwó à ń bẹ̀ yẹn wọ́n suffer 24/7. Àwọn ọmọ yẹn ń kú lójoojúmọ́, wọn ò rí ìtọ́jú tó yẹ. Fìgbà kan wò wípé ẹ lọ ọbẹ̀ owó tẹ fẹ́ jẹ́dàjọ́ yìí kẹ́ lọ fi ṣe nǹkan fún àwọn ọmọ ẹ̀ kí ni wọ́n dùn. Ẹlẹ́dàá wọn máa gbàdúrà fún yín náà. Àbíbélì sọ fún wa pé ká ṣe nǹkan láláì fipá ṣe ni. Now if you force people pé okay, people that want to give you $5,000 tẹ́ ẹ sọ pé yẹn torí ìtìjú, àwọn yẹn náà jáde wọ́n fún yín $5,000 yẹn, mo ráwọn èèyàn tó ń jáde. Today I could see, I watched the video. Àwọn èèyàn jáde wọ́n fún yín $5,000. Now the $5,000 wọ́n fún yín yẹn, ṣé wọ́n fún yín láti inú wọn ni àbí wọ́n fún yín yàtọ̀ pé okay, ojú ń tì mí kí pásítọ̀ ọba ìpáwá náà ò sí ń bẹ̀ àbí kí nìkan àwọn náà jáde. Wọ́n fún yín $5,000 yẹn. Ọlọ́run kò wà accepted.
And let me tell you, those people, you that are giving them that money, you are just wasting your money because it's not accepted. I'm sorry. It is not accepted by God. Ó ní ẹ jẹ́ kí gbogbo ẹ mú gbogbo ìdámẹ́wàá wá sí ilé mi kí oúnjẹ bá lè pọ̀. Listen to me. Kí oúnjẹ bá lè pọ̀. You understand? Kí oúnjẹ bá lè pọ̀ nínú ilé mi. I'm not talking about ìdámẹ́wàá because owó tó pledge yẹn ìsọ̀ní ìdámẹ́wàá ẹ̀kọ́ pé okay, I want people here, oh God, congregation of God. I want those people that can give me 5,000, that can give God 5,000. God $5,000. Ṣọlọ́run náwó ni. Àti ẹ̀gbá wọn church tí wọ́n ṣe ń dìde tí wọ́n ní ìdìrànlọ́wọ́. Tí wọ́n bá raise the pledge pé okay, àwọn nídìí owó fún iṣẹ́ Ọlọ́run. Yes, it is good. Èèyàn lè fi inú dídùn ṣerú nǹkan báyẹn. Ọlọ́run á bójú wo ìlà tókè, á ṣàánú ẹni yẹn padà. But listen to me, àwọn tí ó wá ti jẹ́ pé tí yóò tán already, church yín ti wà okay, gbogbo téèyàn ń wálẹ̀ ti nínú church, what do you need that $5,000 for? Ẹ máa láwọn èèyàn sọ̀rọ̀, listen, Sherry, it's like most of our Christianity, àwọn Christian, wọ́n fi blemish, wọ́n fi ń kun Jésù lára ni, Jésù tán náà ń sìn, wọ́n fi blemish yẹn wọ́n fi ń kun lára ni. Ó ti yé yín, because if I want to tell you, tí wọ́n fẹ́ sọ fún yín tẹ́ wọ́n máa gbọ́, ẹ fi ń kun lára ni because all these àwọn ẹlẹ́sìn kejì wa, they don't do like this. Àwọn ẹlẹ́sìn kejì wa ò ṣe ń táwa ń ṣe yìí náà. Ṣọlọ́run ò bùkún wọn ni. Wọ́n ò ṣe ń táwa ń ṣe yìí, Ṣọlọ́run ò bùkún wọn ni. I'm just asking. Táwọn Muslim bá wo program yẹn nísìnyí now, they will be making jest of you guys. Ìgbà tí Bíbélì sọ fún wa ní pé ẹ jáde lọ ẹ lọ jèrè ọkàn wá fún mi ní ẹ jèrè ọkàn àwọn èrò ọ̀run àpáàdé ẹ jèrè wọn. Now listen to me, ṣé ẹ ń jẹ́, mo ti sọ síwájú, ṣé ẹ ń jẹ́ kí ìjọba Ọlọ́run kún sí ni àbò ń decrease? Because tí n bá wà ní church báyẹn, fine, tí n bá rí pé pastor béèrè $5,000 tí mo dẹ̀ rí pé I'm unable to give that $5,000, ojú dẹ̀ ń tì mí, what do you expect? I'm gonna leave that church. I'm going to leave that church and I'm no more going. I will stay in my house. Now, tí máa kúrò ní church yẹn tí mi ò lọ bẹ̀ mọ́ nítorí pé pastor béèrè $5,000 lọ́wọ́ mi tí mi ò rówó fún, tí mi ò rówó yẹn fún ojú dẹ̀ ń tì mí. You understand? Tí mo wá kó mẹ́ẹ̀ tí mo lọ sínú ilé mi, tí mi ò sin Ọlọ́run mọ́, tí mo kàn ń wà ńbẹ̀ tí mò ń sùn tí mò ń jí bí ibẹ̀. Tí ìjọba ọ̀run bá wá dé tí mi bá lọ ìjọba ọ̀run, ẹ wá gbọ́, ọ̀run ta la ti fẹ́ béèrè ẹ̀ṣẹ̀ yẹn o. Ẹ kàn ń decrease ìjọba Ọlọ́run lójoojúmọ́ ní ìṣètò ẹ̀kọ́ increase, ẹ kàn ń decrease ni. Because gbàtàdá bá ní àwọn ènìyàn, àwọn tàdá ní tí wọ́n wá Ọlọ́run wá tó yẹ pé kí ní kan kẹ́ gbàdúrà fún káyé wọn dá kán mọ Ọlọ́run kán lówó lọ́wọ́, ẹ tún gbà lọ́wọ́ tí wọ́n ní mẹ́. And ẹ̀yin ti yó already, ẹ ti yó already. What are you asking for? Ohun tó wà accepted, tó wà acceptable lọ́wọ́ Ọlọ́run jù láyé tá a kànú Bíbélì tẹ́yìn náà dẹ̀ mọ̀ ní wípé ohun ọrẹ tó o bá ṣe àtinúwá voluntarily, ẹ wá gbọ́ mi, kí lẹ fi yàtọ̀ sáwọn Nigerian police o? Because most of people, they talk about Nigerian police. Nigerian police, they stop me on the road. They started asking me for money. Yes, they stop you on the road asking you for money. Fine, because wọn tọ́jú wọn dáadáa lóye wọ́n ṣe ń béèrè owó lọ́wọ́ ẹ. Ẹ wá dákẹ́ àtọlọ́pàá tó dúró títì tó ń ask yín for 50 naira tó ń béèrè 100 naira lọ́wọ́ yín. You understand? Tẹ́lọ́fẹ́jọ́ wọn sùn àti pastor tó dúró nìkan tó ń béèrè $5,000 ta ni criminal. That is advanced criminal and advanced scam. All in the name of Christ. We have to stop all these things. Ojú àwọn èèyàn ti ń là. Ẹ stop gbogbo nǹkan báyìí. Tó bá ṣe eré àwọn èèyàn mọ̀, tó bá ṣe burúkú àwọn èèyàn mọ̀. Ẹ jẹ́ káwọn èèyàn fún yín ní nǹkan láti inú wá. Let them give you láti inú wá. Ẹ jẹ́ kó fún yín láti inú wọn wá. From their mind, from their heart. Not by force. And let me tell you this thing, those people tó jáde náà tó ń fún yín tó ń mú $5,000 yẹn wá,
Ask them what kind of job are they doing. Ṣé abroad wọn wà, iṣẹ́ wo ni wọ́n ń ṣe labroad yẹn tó fi ní $5,000 yẹn. Because you can't be working with kò ṣiṣẹ́ ní abroad normal work kò máa ṣiṣẹ́ kò máa jáde kò máa wọlé kéèyàn kan wá pé $5,000 kò wá sáyé jáde. No, wàá fi nǹkan wàá lo owó ẹ̀ pẹ̀lú ọpọlọ ni. You can't just spend your money lavishly. No. So ẹ̀ ń ṣe yẹn láti fi oppress àwọn tí ò ní yẹn ní ìsinmi àwọn náà kó church wọn níwájú church mọ́. Èrè wo lẹ fẹ́ jẹ tí Ọlọ́run bá wá dé o? Tí Jésù bá dé èrè wo lẹ fẹ́ jẹ? Ṣé fẹ́ ní ẹ increase ìjọba Ọlọ́run ni àbẹ́ decrease ẹ̀? Stop all this shit, we don't want it anymore. Ẹ jẹ́ káwọn èèyàn fún yín nìkan láti inú wọn wá. Ẹ jẹ́ káwọn see bí mo ṣe wà, if someone force me to give anybody anything tí n bá fún ẹ inú wọn máa bí mi sẹ́ táyà fi tán ni. Let me give you something from my mind. Stop asking. Àgbà ni yín, ìránṣẹ́ Ọlọ́run ni yín, ẹ gbéra yín síbi tó yẹ kẹ́ gbéra yín sí. Don't just go and ask people for $5,000. What for? Kì í ṣe pé ilé ṣọ́ọ̀ṣì kan dàwó, kì í ṣe pé kíní kan dàwó nínú ṣọ́ọ̀ṣì tí ẹ fẹ́ fi owó yẹn ṣe táwọn èèyàn rí pé ẹ fowó yẹn ṣe. And you are asking this money, owó tẹ̀ bẹ̀rẹ̀ gan náà, sọ tẹ̀ fẹ́ fi ṣe. You are just asking, oh, who can give me $5,000 to come outside? And people are coming out. What the money for? That's about 1.something million naira. What is it for? Àwọn ń ṣe pastor, à ń ṣe wòlíì, à ń ṣe nǹkan kan. But ohun tọ́lọ́run bá fi sí wa lọ́kàn tábàdà di pé kò dáa, we will come outside and say it out. People, àwọn èèyàn ti ń gbọ́n. Tẹ́ bá ń continue báyìí as time goes on, àtàwọn pastor nílò àwọn èèyàn church mọ́. But nǹkan tó kàn ń dùn mí ni pé ẹ kàn fi ti yín, ẹ fi ń kó bá àwọn pastor gidi tí Ọlọ́run pè. Ẹ fi ti yín, ẹ fi ń kó bá àwọn ìránṣẹ́ Ọlọ́run gidi tó yẹ pé Ọlọ́run pè wọ́n for real. Ẹ fi ti yín, ẹ fi ń kó bá àwọn ìránṣẹ́ Ọlọ́run tó yẹ wípé Ọlọ́run dá wọn mọ̀. Because nígbà táwọn èèyàn bá ti lè believe pastor ọkàn mọ́, tí ìránṣẹ́ Ọlọ́run gidi bá wá síwájú wọn, wọn ò lè believe wọn mọ́. Àwọn chọ́ọ̀chì wà lẹ́lẹ́bẹ̀, àwọn chọ́ọ̀chì pọ̀ lágbàáyé tí wọ́n ní ìdìrànlọ́wọ́ lóòótọ́ téèyàn mọ̀ pé chọ́ọ̀chì yìí tí n bá lè invest $1,000 síbẹ̀ chọ́ọ̀chì máa grow. Wọ́n wà àwọn chọ́ọ̀chì tó ń suffer wà tó they need a lot of things. Wọ́n ní láti kọ́ chọ́ọ̀chì wọn, wọ́n ní láti beautify chọ́ọ̀chì yẹn ilé Ọlọ́run. They need this money for real, not you 30 arrive, not you 10 billions in your account. What are you asking money for? What are you asking the money for? Mi ò tí ì kà láti Genesis dé Revelation mi ò rí ń bẹ̀ rí tí wọ́n ní Jésù èrò wá pọ̀ lẹ́yìn Jésù o, ó wá kàn dẹ̀kọ́ ló wá dúró ẹni tó wá fún ọ ní $1,000 owó tí wọ́n lọ́ngbà yẹn bóyá $1,000 whatever ṣílẹ̀ or whatever they are spending that day. Pé tó bá ta ló ní in those days pé ta ló máa fún mi ní ẹ̀yìn èèyàn tó wà lẹ́yìn mi yìí o, ta ló máa fún mi ní $1,000. Jésù ò ṣe bẹ́ẹ̀ rí náà. Jésù ò ṣe. Why are we doing it? Ní dákẹ́ a máa sọ ti wa. You understand? Ẹni tó bá wù kó gbọ́, ẹni tó bá wù kó gbà, ṣùgbọ́n ẹ gbọ́ mi. Bíbélì sọ wípé wọ́n yóò mọ òtítọ́, òtítọ́ yóò sọ ẹ́ di òmìnira. Most of our church members gan náà wọ́n mọ Bíbélì ju pastor gangan lọ tó pinnu ẹ̀ pastor ló wà ní church. Most of them they don't know anything. All they know is they come outside and ask you for money. And what this money for? Ṣé fẹ́ fi kọ́lé Ọlọ́run ni? What is this money for? Ṣé fẹ́ fi ṣe? What do you want to use that money for? Say it, let people know. Ibi tí mo lè fi come church yìí ti do already. You are asking for $5,000. Mo wù báyìí mo yà ló pé $5,000 and people are coming out. Let me tell you, ẹ̀yin tẹ́ come out tẹ́ fún $5,000 yẹn is not accepted from God. Ọlọ́run ò gbà. Bóyá o fún tó rò kó máa dé ní ìbùkún. Ó lè dé ní ìbùkún kankan. Kò ń ṣépè. Bíbélì sọ pé ká ṣe ọrẹ àtinúwá kì í ṣe àfipáṣe. Ọrẹ àtinúwá Bíbélì pé kò ní àfipáṣe. Don't know mi mọ̀ wá tá máa change. Ẹ jẹ́ ká change. A máa bá wọn lórí, a máa bú àwọn ìjọba, a máa bá wọn ọlọ́pàá, a máa bú kinní kan. Ẹ̀yin ẹlẹ́sìn gangan kọ́ tẹ́ni ẹ̀ mọ́ Ọlọ́run. Ṣé ẹ̀yin gangan ti yín ò ju tàwọn ọlọ́pàá lọ, kò ju tàwọn ìjọba lọ, kò ju tàwọn kinní kan lọ ni. Ẹ̀yin gangan bá la criminal nìyí. Ẹ wá ti dá kí lorúkọ ẹ̀ wolf ó ti wá dàpọ̀ mọ́ sheep. Àmàgùntàn mọ́ àmọ́ kòkò. Ẹ jẹ́ káwọn pastor gidi ẹ jẹ́ kó ṣiṣẹ́ t'Ọlọ́run gbélé wọn lọ́wọ́. Because I will believe anybody. If anybody should come and tell me bullshit, I don't listen to them. Stop all this thing, please. Stop.
stop. Ẹ fa èrò wá sí ìjọba Ọlọ́run ni. Ẹ má decrease àwọn èèyàn ìjọba Ọlọ́run mọ́, ẹ jọ̀ọ́. Ìkọ́gbà tí pásọ̀ kan bá ti máa wà church kan tí wá ní pé wọ́n oppress mi bẹ́ẹ̀ ni wọ́n ń pe $5,000 lójoojúmọ́, wọ́n ń pe $20,000 lójoojúmọ́, tí mo dẹ̀ ní pé mi ò náwó yẹn lọ́wọ́. What will I do? Màá sá ni, mi ò ní wá bẹ̀ mọ́, mi ò dẹ̀ ní lọ church kankan mọ́. Stop this bullshit. We don't want it anymore, please. I'm not going to say much. But then ọlọ́rọ̀ ti mọ̀rọ̀ ẹ̀. Everybody see it. Why will you just go? Open here. Ain't there no open here. Open something. You're asking for $5,000. American gan no le don rewo. What is that money for? Kí lẹ fẹ́ fi kọ́? Kí ló kù tẹ́ fẹ́ kọ́? Ẹ máa wá lọ ẹ lọ kún wúyẹ láàrin ara yín. Àwọn pásítọ̀ gidi ẹ jẹ́ kí wọ́n rún jẹjẹ mọ́. Àwọn pásítọ̀ gidi ẹ jẹ́ káwọn èèyàn tọ́jú wọn mọ́. Kí ló dé? Nítorí ìwà yín náà ni. Àwọn èèyàn gidi tọ́lọ́run pè ẹ jẹ́ ká mọ̀ wọ́n mọ́. Ẹ jẹ́ ká bílíwò owó pásítọ̀ mọ́. Olórin ti sọ tiẹ̀, gbogbo èèyàn sọ tiẹ̀. Àwa náà jáde a máa ń sọ tiwa, ẹ ní gbọ́. Bíbélì sọ pé ẹ̀mí inú wa la máa jẹ́wọ́ wa pé ọmọ Ọlọ́run là ń ṣe. Ẹ̀mí inú wa ohun gbogbo la máa sọ fún wa pé ọmọ tó bá jẹ́ ọmọ Ọlọ́run, ẹ̀mí inú á sọ fún gbogbo mọ̀ pé ọmọ Ọlọ́run ni ẹ́. Tó bá jẹ́ ọmọ èṣù gbogbo máa mọ̀ pé ẹ̀mí burúkú ló wà nú ẹ. Kò ní ìdí káyé kankan preach pé gbogbo ti mọ orí ẹ̀mí tó wà nú ẹ. So kí ló dé tá à ń decrease èrò ìjọba ọ̀run? Kí ló dé tá à ń decrease èrò lójoojúmọ́? À ń jẹ́ káwọn èèyàn jáde kó nu ìjọ Ọlọ́run lójoojúmọ́. Ìṣẹ̀tẹ̀ kan wọlé wá. Stop this thing. Ẹ jáde, ẹ gba owó yẹn àní ẹ má gbà, ẹ gbà, ẹ lọ sọ́dọ̀ àwọn ọmọ aláìní, ẹ fún wọn lówó. Ẹ má ní ẹ ṣèkan lónìí tí doṣù tó ń bọ̀, ṣe bẹ́ẹ̀ ṣèkan ní kíní kan see this idiot tó ń sọ̀rọ̀. I'm not an idiot. I know what I'm talking about. Do it every day. You have the money. Do it every day. Má ní ẹ ṣe lóṣù kan, doṣù tó ń bọ̀ kẹjọ ṣé àkínṣe fún àwọn motherless baby ni, ṣé àkínṣe fún àwọn kíní kan ni. No, we are not talking about that one. Don't talk about it ẹ ṣe last month. Do it every day. You have the money. Ẹ lọ bá àwọn aláìní ẹ fún wọn, ẹ gbóúnjẹ fún wọn, ẹ ra nǹkan fún wọn. Ẹ jẹ́ kí náà ọmọ ẹ̀dùn wọn ní ìyá wọn ní bàbá, ẹ ṣe nǹkan fún wọn. Ẹ bá wọn opó, ẹ ṣe nǹkan fún àwọn opó. Ẹ ṣe nǹkan fún àwọn opó, ẹ jẹ́ kí inú wọn dùn. Ìyẹn lọ́lọ́run máa accept. Ẹ jọ̀ọ́, ẹ tọ́jú àwọn aláìní bàbá, ẹ tọ́jú àwọn aláìní ìyá, ẹ tọ́jú àwọn opó pẹ̀lú owó tẹ́ ń gbà yìí. Òun ló wà accepted. Ẹ̀yin tẹ́ ń fún wọn lówó náà, yìí tẹ́ máa fún àwọn èèyàn tẹ́ mọ̀ pé tí yóò rẹ̀ lówó. Ẹ jáde lọ tọ́jú àwọn opó, ẹ tọ́jú àwọn pásítọ̀ tẹ́ mọ̀ pé ọwọ́ wọn ò tí ì tókè. Ẹ tọ́jú àwọn ọmọ aláìní bàbá, ẹ tọ́jú àwọn ọmọ aláìní ìyá, ìyẹn ló wà accepted, ìyẹn lẹ́fi lè dẹ́ni ìbùkún. Stop giving to those people tó ti yó already. Tọ́lá máa fowó yíra private jet kiri àdúgbò, tọ́lá máa fi ra BB class kiri àdúgbò. Stop doing that. It's not accepted from God. Thank you. Bye. I'm going to talk to you later. Bye.